bàbá rẹ̀ ní mọ̀ bọ̀ nígbà gèdè lónìí kí n wá mọ́ kí owó ọdún. Ó ní ọmọ nìyí ọmọ nídìí ọmọ lásán nílé ayé o. Ó ní kíkẹ́ làákẹ́ mọ́ ni mọ̀ bọ̀ nígbà gèdè wá bá mi kọ́ mi. Ọmọ mi Orobiyi Lawali Abdulrasidi Akọ́láhàn Babátúndé Ọládìméjì tí sọjọ́ bí lónìí. Babátúndé ò mọ́rọ́jú ọ̀la Ọládìméjì mọ́rọ́jú ọ̀la lójú rẹ̀ ó pẹ́ láyé lágbára Elédùmarè wọ́n bá. Ó yá jẹ́ wọ́n agbálẹ̀ àwọn bàbá rẹ̀ lọ ọmọ Orolabi àtòrí bẹ̀rù. Jẹ́ wọ́n agbálẹ̀ àwọn bàbá rẹ̀ lọ Ìbàdàn nílé Olúyọ̀lé nílé àwọn bàbá rẹ̀ ọmọ abínú fọbẹ̀ jẹun. Ó pé ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Orobiyi ti jọ bàbá ẹ̀ jù ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ. Ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tí bàbá yín ṣe tán ìkárà wájú lẹ́rù ìjà gbọ́rọ̀ láàrùn Ìbàdàn. Ìbàdàn ní òjò ọmọ Olúbi kúnlé nìyí. Orí àgbàlá fi kúnlé yín jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Ọmọ Orolabi o Ọládìméjì àgbàlá bí kúnlé yín ti wá tó ìkòkò ó sáré. Ọmọ Ìbàdàn màrímà bọ́gún. Ọmọ òkè gúlútú ibi bàbá yín tí bá sábà rí gbósùrù tí bàbá yín tí ìbò ológun wá ní kárẹ́. Àsábàrí oníkọjá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Àṣeyísàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Elédùmarè oníjó gbẹ́dùn kó lò ó bí ẹ̀kọ́ yangan. Ó dàgbàdàgbà ó dàgbàlagbà nílé ayé. Elédùmarè oníjó rámáyé ọmọ Orolabi. Orobiyi ọ̀rọ̀ ọmọ gbà ọ̀rọ̀ ọmọ là ọ́ ní nígbà ọ̀rọ̀ ọmọ là ọ́ ní nígbà gbogbo ọ̀rọ̀ ọmọ gbà ọ́ ní nígbà gbogbo. Asákẹ́ akéwì ń lè mí jẹ́ ọmọ aládé tó ní sẹ́sẹ́ fún. Gbogbo bí olúgbogbo ti gbó. Orobiyi ọmọ Orolabi gbogbo bí olúgbogbo ti gbò. Gbogbo bí àwọn àgbà kan tí wọ́n fọmọ owó sóde ọdún níjọ́ ọjọ́ sí onífàìsàn ló gbà lọ́lé Elédùmarè wọ́n bá bàbá rẹ̀ ló rán mi.